ina bi mi on lo ko lo jire aku asiko wa asiku odun o a pe mi ni Kofi Julien aruko ile lakun awore so ka web tv ti chabaru ago iroyin wa n to ti akoso e lo fin lepa lepa le ipari odun bi awole tutun a ki ara wa li ewore odun be ni ni pache lewo ile awori ye cha pe ni Augustin Zesu gbagidi o gba bi so ni won ki ololufe won ini a pe won lotan losin ini a ri won won ini a ti che le lakun won ki on bi atobe akojabo fun ti ke gbo le o wa fo wa ekeji odun tutun ise tutun olu obagidi ekedogun ti chabaru o pe awonpo awole chabaru on padi ti on ko mo pele jule fu bi odun ti a o tutun o ko lo gba bi ati toliwaju eke gbo ewo le o wa fo aketa e ka ti mo sin tete ni awa la class ko esi ti enku kan se lo ton losin lai pe lai jina akode ode fun bi enku kun ajaju gba e eku etin regbe le o afo wa akoko onugbo Augustin Zesu gbagidi won lo je oga lewo ile awori ye ti oni bi n ko ki oyun lewo lekun odun o je ohun jo laye mori o ti ti aki eniye on ape lo ton losin fun iyan chiche yin agbaye on ti awori ko dire ro chaki eniye be ari n po gba lagbaye on chaki eniya chiche lile kegbo ti e ari oyan do dali lo tre li luke ohun agbaye po e le afowa ekeji bi odun awolodun tutun o ye ni olulu kondelitalu ti bi alogba lirokan ni ko mo ye no che ti oba gidi ekedogun ti chabaru o pe bo ba lawo npo ton pade labese ton tito ton opele ton jule yon jule awo lakun kami gbagidi ni o nde to fafo o to ipori ye boy ipori ye boy a pe ni fulete awo on ya ri mi on ti mo itumo e on odun won odun won wa li omi li lowo lo ko gbona ko se tu gbogbegbe be si ako che gba ifafo fu wa ni ako che pele pele lodun yi ako yan wo enkunkun ko ton le ewo ti bi nkan wa ti kachi ni kachi àwọn afọ̀fún wa ní iná gúgú kò sàn ní ká gú iná bí kò tí wọ́n kó fa jàǹbá fún wa bí ẹran kan kú kò wà ní ká jẹ bó kú fàrẹ̀ ká kẹta nù bí kò tí wọ́n kó àmọ́dékàmọ́dé bora wa lóhùn mẹ́ta ẹ̀ àkójẹ́ fún yín ní olú ngbọ̀nsẹ̀ ó sáyé yìí wà ní kó sá wọn ní ẹbọ yìí wà náà kó tiẹ̀ wọn sáyé tí wọn ti ẹbọ yẹn wọn ẹgbó ó kájá lọ́bẹ̀ akololi ta tete asko tete ni awalako ndi ni obo be ni ose koncho ti kasayo re ko pari be ni aloli ile gbomina ilu ya pe ni sowoye egbe ya pe ni muel bene ti oyan meji o gbe ami bene kepo sile gbe ogale owe a pe ni yaka ayaji o lọ li sowe ẹ soke pade ilu sowe ọmọ ilu sowe papa o la ko li tete ẹ safo fun won ni ọn ko dile yin ọmọ ilu won ti iye ọn awo ọn ko ri bo won ti ri yin je chiche fọmọ ilu iyanu iyan po ebi ọn ko tan fun won akonde lile gbomina ti akokaja lile wesewo kudo òtsèlú ya pe ni benua suwa degla ngbo ni ọ̀n ti wà lé omi atsikpó síbẹ̀ ọ̀n ti tsi tán kpó ń ti mẹ́sẹ̀ títí ń tẹ̀dí ọ̀n kpó ọ̀yàn kan tso kó fúnkẹ́ ọ̀n lu ìdìyẹ bọ́ bẹ́ẹ̀ o ó dọ̀jọ́ bẹ́ẹ̀ ni ọ̀n àdègré tsi ọ̀n kó patẹ́tẹ́ yìí àmú ó wà lẹ̀ tsi ọ̀n kó lọ líwájú ẹ̀ ó gbẹ́ ìwé tí wàá fọ̀ fún wa ní ọjọ́ bẹ́ẹ̀ ẹnikunkun kó sẹ́ wo atsi yẹn dáadáa ńlẹ̀ kan tso ló wà lé ìta àwé yẹ ọmọ ìlú wọn ọmọ ìlú wọn ò tẹ̀rẹ̀ wọn kó tẹ pa wọn
o di egbe egbe mi chun ni egbe egidan ni bi on ti on je yin ye wa ti won ko che on ko che lepa lepa o di enigbo ko je fu enikeji e akonde li ile wese oguro cha ko ka jale chabarubi ochelu ye ape ni chobo vale ngbo oni nkulo li tete ilapun ama egbe ye o je gbe gidi ti on ko chalaye fu omo lu won ni on ko reti gbe ti on ko gbo won ojo be enukun ko mo che ache se kan on ko kewe on ti on ko lo li gidi tete on ko lo ki nte oche o loche ni lo siwaju wa bi oyan kan se ti on roche ko mo si ni ibe ni lo siwaju wa yin ye wa na on ko che on ko che on ko che on ko che yin on po o di omo lu on ko to on ko fo ti on ko pojumo tete on ti ko yan lo dadra on ko se ta leye leye layo layo hala ko mo wa nu haya ko mo wa nu en mi on bi o ti lu ile chabarugbo bi ngbo o mese te ni chowo fun ni on ko fo o di o ti o ti o ti je li ile chabarugbo bi en mo eche eku etirigbe eku asiko wa o eto wa ti ojo oni on ako ngbebe tona ti ako tesiwaju li iwadi wa on emi afafola ko ya pe mi ni Kofi Julien aruko eni ye waliwaju mi ti akamla ko pe ni Floris Gboyu tete oni ayin kunkun asailo ton lo si kalisu tete o ka lo ti a ko bo si kamu ojugbo ti kamu isuru idunu eye ti kan ta tete o ohala ko mo wanu haha ko mo wanu ilu wa kan tun po lajo nu ba lo titi la ba lo titi cha wa idi kan tun ni akawo o di kalisu are ti gbe soha web tv o a pe yin ni enke wa iroyin lede ife o pe ti lako ti bi oyan kan link kan tiche imo jina si wa ewa ako ti fun ti ke enka eke nu yo ko dun bi oyan kan lafo kan ti o bo ko fo o li iroyin kan ti o bo ko che agba yin oyan po na agba ako ko oyan kan ewa ile lakun bi ile awo soha web tv ti ewa fafo yan o digba